alága Fásilátì àti Ṣàkírát Fásilá. Ẹ wò ní ká tó mọ àná o láti gbà. Àwọn akẹ́kọ̀ọ́ yóò sí o níjọ́ tẹ́gùn ní ló ń jẹ́ ká ọkọ̀ jẹ̀kọ́. Ìyá àpàlọ́ sílẹ̀ tara tó sùn ní ibùsùn náà tún pa lórí. Sọ fún wa lọ́jọ́ jẹ́. Láti káyé ti gbé mi wọ̀ rí o ẹjọ́ ìrántí. Báyé mo wà wọ́n mo wà. Ẹ̀mẹ́ta lòdì fi wọ̀ mí o tó lóyún. Má sáré o má lè dúró má dàmọ́. Wọ́n ní méjì má ṣì kó òye láyé mi. Lẹ́yìn àrùn pípa padà bẹ́ ní gbogbo báyìí. Láyé ń pè yọ bí ìrà fún àṣàrà. Sẹ́ni bí ọjà yẹn máa ní o. Sẹ́ni bí tí wọ́n ti lè pè àti sọ. Kò lè gbà wọ́n jẹ́ ní ọkọ̀ ọkọ̀ tí mo dé. Ẹni táyé bàbá sọ̀yà pé ọkọ̀ mi dé. Ìràwọ̀ táyé ló pọ̀ ó kí ló fi pọ̀ ó. Adébáyọ̀ bá mi lọ. Ẹ̀mẹ́ta tí wọ́n fi wọ̀ mi ò lóde. Mi ò dúró sójú kan kọ̀ọ̀kan o. Mi ò sáré mi láṣáájú mo tẹ̀sùn wọn lọ́dọ̀. Mi ò dẹ̀ dá pápá ìfẹ́ ọ̀la. Kọ̀dà ayọ̀ sí mi kọ̀ọ̀kan o. Ọmọ mi ṣoore. Ọmọ ìyá mi má jẹ́ kúrò májà pọ̀. Omi ṣoore 33. Lásàdé yẹn lọ́sàájú pé o bá fẹ́ ga. Ìwọ̀n tó pẹ̀lú wọn sùn ní o má bẹ̀rù. Òbí bá bẹ̀ dé. Etí inú. Má sọ fún ọ̀fẹ́ bẹ̀rù ìlú ẹ̀tún wà lọ́jọ́ àṣà. Pàtàkì ló má lérò pé o ti. Àsìkò tó wọ lọ́rùn ìfẹ́ lárúgbó lè ṣàjẹ́. Ṣàjẹ́ tí ó lọ́gà tó jẹ́ fọ́ sí lọ́gà yìí. Má fi láti rí pé o lè bá wọn jẹ́ ní ọkọ̀. Mama jẹ́jẹ́ sábì sọ fún mi lẹ́nu notice. Má dúró má jà sọ̀rọ̀. Màsà ẹ̀kọ́ lọ́lẹ̀. Má dúró má jà sọ̀rọ̀. Kó bẹ̀ wá. Sẹ́ríkì ń bọ̀. Sẹ́ríkì ọlọ́pọlọ. Sẹ́ríkì bá lọ́nà ọkọ̀ mi lé. Ẹ̀kọ́ lọ́lẹ̀. Àwọn ọmọ bàbá ẹ̀ ọ̀fẹ́ ní tòsí o. Àwọn ọmọ bàbá ẹ̀ ọ̀fẹ́ ní tòsí o. Ẹ̀tọ́jú Fásilátì àti Ṣàkírà. Fásilá SARS point of connection Fásilá olórí ẹbí ẹjọ́ tàbí ìṣòwò tọ́jú Ṣàkírà tọ́jú Tìrì tọ́jú Ṣẹ̀rífà tọ́jú Sẹ̀míù tọ́jú Mọ́nsúrà àwọn ọmọ ẹbí ọdún. Fásilá, oya Fásilá bèbí o. Fásilá bèbí o. Fásilá bèbí o. Kó bẹ́ẹ̀ lọ. Orin tàbí ọdún mẹ́kọ́ ni ẹ̀kọ́ kú. Orin ti sẹ́ni kí mẹ́kọ́ ni ẹ̀kọ́ kú. Etí inú Ọlọ́run kó dàbí. Ènìyàn aróníkì. Ènìyàn ìbàdà bí ọ̀sán. Wọ́n yìí bá ti dé gbogbo. Wọ́n yìí bá balẹ̀ ayé jẹ́ sẹ́ni bí ó. Wọ́n yìí bá dalẹ̀ ayé jákọ́mọ̀. Wọ́n yìí bá kọjú ìjà sí Ọlọ́run. Agbára ìgbà pamọ́ bí ọtí èso fún. Ènìyàn aróníkì. Ọlọ́run bẹ̀rẹ̀ lò. Asọ̀rọ̀ àtúbà mi kò fún sẹ́ni bí. Àwọn ọba lọ dára. Àwọn ọba lọ bímọ. Àwọn ọba lọ́wọ́ bẹ̀ dàgbà. Aróníkì ẹ̀ ìyá. Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rẹ̀ lọ́dún sí ẹ. Ọkọ̀ mi dé ènìyàn bí lára wé ọ̀nà. Bó ṣe máa ń ṣe àjẹbá bá láyà. Erùpẹ̀ asọ́sẹ́ àdájẹ́. Àbí inú Ọlọ́run ni ó mà sí o. Ayé retí ẹlẹ́yà rẹ̀ ó. Ọmọ bí ọdún ní mo lọ́ fi torí wá sí o. Ọkọ̀ mi náà ó tó lọ ojú dẹ́dẹ́dẹ́dẹ́. Ìwọ ọmọ àbí tó máa rọ̀ sí o. Ènìyàn Ọlọ́run bẹ̀rẹ̀ lòkè lórí sórí bí
torí pé ọlọ́pàá àwọn ọba lọ́lọ́run èèyàn bá ti sọ àwọn ọba lọ́lọ́wọ́ wọ́n ti sọ lábí ẹlẹ́dùnmáre sàásọ. wọ́n ti sọ fún sẹ́ni kíbẹ̀ ọkọ̀ mi dé wípé mo kò sáàmù ìdè ẹ̀lágbára. kó bẹ́ẹ̀ lọ ìyá bàbá Túndé ọkọ̀ yẹn ní ilé mi ò máa lè tẹ̀wọ̀ ẹni tí mo gbójú lé kì í ṣèmìyàn tí ó fi ṣègbè láyé o bàbá Túndé ọkọ̀ sáàmù ìdè ẹ̀lágbára. ọkọ̀ yẹn ní ilé mi ò máa lè tẹ̀wọ̀ ẹni tí mo gbójú lé kì í ṣèmìyàn tí ó fi ṣègbè láyé ìyọ̀ ẹni tí sẹ́yìn ẹ bá mi sọ fún bàbá sà ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣe ṣùgbọ́n wọn ò dé ibi pèsè. ó bẹ́ẹ̀ lọ. ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣùgbọ́n wọn ò dé ètò. wọ́n kọ́ra wọn jọ lọ́nà kan. ọlọ́ lásàkà bàbá lọ́nà méje. lórí ọkọ mi. wọ́n kì í gbé mọ́bí lọ́nà kan. èrè lórí wọn sọ fún wọn. wọ́n lọ jìnnìjì lọ́nà méje. olùyàsọ̀ láti jẹ́ kọ́ wọn. ara ilé mi lọ́wọ́ ni. oníṣòro bá mi sọ fún. gbogbo wọn lọ fẹ́ jẹ́wé lọ́kọ̀. wọ́n fẹ́ jẹ́jẹ́. torí mo ní bàbá kan tí yóò gbà. ọlọ́run sẹ́yìn. òun náà ní yàgò tó tó. ọlọ́run bàbá lọ́la. èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. ọlọ́run bàbá nílé. èmi máa lọ́wọ́ iṣẹ́ rẹ̀. yéjà bí farabalẹ̀ ṣe yéjà bí. ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yẹ. ó máa farabalẹ̀ sọ ní. èmi táyọ̀ ní ìlú sà farabalẹ̀ ṣe kò sí jà mọ́ ní. ó yà jẹ́ kíkà ẹ̀tọ́ sílé mọ́nà balẹ̀. lẹ́mọ̀ ọmọdé mi ṣáàtà wálewálé lọ́mọ síkọ́ síkọ́ jẹ́ kíkà ẹ̀tọ́ sílé mọ́nà balẹ̀. ọmọdé yìí ká ọjà wọn kú balẹ̀. ilé ayé ò sí ètò ayé. fún mi lọ. ilé kárí ayé sábà ti yàtọ̀ gbọ́. èmi ò gbà lọ́wọ́ wọn kọ́ má bàa fi mi gbà. mo ṣe fẹ́ pamọ́ sẹ́ẹ̀mì kò. lọ́lá yìí jẹ́ àwọn ọmọ ògbóró lọ́wọ́ ìjọba. ìyálà ìyá. èyí kára ó fi sọ nínú. bámi tọ́jú tó bá jáyé sí mi. àǹtí mi jẹ́ àwòjẹyà. àǹtí mi dá. ọlọ́wọ́ la fẹ́ pa àríkẹ́ ó ta lẹ́nu. ìkọ́lé ti fẹ́ gé. lọ́lá yìí jẹ́ bámi lọ bá rí bẹ́. àwọn ṣe fẹ́ pamọ́ sẹ́ẹ̀mì kò sí ilé. sà wọ́n ní báwọn tó wà lóṣù. ayé wa dà. ọ̀rọ̀ ìrànwọ́ ọgbọ́n kò sáyé nísẹ́yìn ẹ̀yọ́ mọ̀ sẹ́yìn ẹgbà ìjù wọ́n ní báwọn tó wà lóṣù. ayé wa dà. ní o lẹ́sìsì tó bẹ́ẹ̀ yẹn kò mà sáyé. iṣẹ́ yìí ní parọ́rìjì ni kò bẹ̀rẹ̀ pálọ́ kò sí táàbù tẹ́jọ́ wẹ́wẹ́ mọ́. ayé wa dà. wọ́n ní báwọn tó wà lóṣù. lórí ilé ìwé ìyàtọ̀ sí o lẹ́sìsì tó bẹ́ẹ̀ lórí nípa ìjáyé sí sáyé. iṣẹ́ mi ní dákúdà kò mà sí dá kò sí dá ẹjọ́ wẹ́wẹ́ mọ́. tó bá ti jòkó ní méjì mẹ́ta ọ̀rọ̀ lọ́rọ̀. òun náà máa ma sọ mo fẹ́ kó mọ̀ pé òṣì lọ ṣe kàbílà. àmọ̀yà ayé lọ́kùn ti bàjẹ́ ọ̀nà tó ń sọ. obìnrin sọ fún màmá mi lọ láì jẹ. bá ń tọ́jú sísè mi lọ́dọ̀ àríkẹ́ mi ó dà nílẹ̀. etí inú nísàlẹ̀ àti ìsàwọn fẹ́ sọ̀rọ̀. ọ̀rọ̀ wa ló sọ̀rọ̀ ní ìgbésí. ara wa náà ni ó bá àjàdún wọn bá. ó wá kọ́lé ó wá kọ́lé aláàbí. ayọ̀bí ńláńlá etí inú. ẹ̀tọ́ Michael Z ẹnjìnìá IB. Ìyábọ̀ where I am. Ìyábọ̀ kò sásìkò torí ọdún lọ́nà bá. Ìyábọ̀ ti dé ẹ̀yin lọ tẹ̀lé ìyàwó wa ẹ máa ṣe bí ẹni rẹ̀ torí ọdún lọ́nà bá. Alájà Ìyábọ̀ bẹ̀rẹ̀
ọmọ àlè director, ọmọ àlè producer. Ẹ̀yà Sàlátì. Ìsọmọ ni wọ́n fi ojú ọṣẹ. Èrè má ṣe gbàgbé orí tí. Tó bá padà lẹ́yìn lọ ń bẹ́. Mo fẹ́ kọ́ lọ́mọ pàgbára kọ́ o. Ẹ̀ka náà ló bá gbàdúrà fún ìlera tẹ̀lé. Ọ̀sìn lọ́wọ́ ọ̀gbọ́n lè ní àti ìgbàgbọ́. Ó bá mi kí ọmọ ìyá aláàbọ̀ lágbàdà ọ̀kọ́là. Mo fẹ́ kọ́ lọ́mọ pàgbára kọ́ o. Ẹ̀ka náà ló bá gbàdúrà fún ìlera tẹ̀lé. Ọmọ àgbọ̀ ìgbàṣà adarí bọ́. Ìyàbọ̀ lè ní àyíkọ́ fún ọ. Èrè bàbí tó ń wá lọ́jọ́ bẹ́ẹ̀. Ìgbé alákọ̀ọ́ máa lé pé. Odidi lọ́dún kọ́lẹ̀, délé ká àkóso, àfọlọ́wọ́ mẹ́lẹ́ sí. Kò sáyé bá àkóso, ọ̀pá tó tó máa ṣe sí. Ọ̀gá wa, àtọ́bí lọ́kọ̀ọ́lẹ̀, ọmọ ìyàwó alákọ̀ọ́bí. Akọ́ni lọ́jà bá wọ bẹ́ẹ̀ alágbèjọ́ bá. Ó bá fún mi. Èyí á ní ìdílé rẹ̀. Nínú adé, wọ́n nínú ọmọ lọ́jà. Ọmọ lọ́jà. Ọmọ lọ́jà. Ọmọ lọ́jà. Tí mo gbé mú àsàlátù ńláńlá olóore wọ́n máa wọ́n lọ ló fi ṣe tiẹ̀ nínú mímọ́ èrè. Tó bá ti lórí ẹgbẹ́fẹ́ lórí hàn èrè ló tẹ́lẹ̀ ló ti lú àwọn tó bọ́ ní ọkọ̀ ó máa ń lọ wọn. Adarí wọn èèyàn sàlátù pé kéèyàn dábẹ́ àlàó kò sẹ́ni àlàáṣẹ ìdìbò àlàó kò sẹ́ni oníṣòwò yàtọ̀ àlàó kò sẹ́ni àlàáṣẹ ìdìbò ọba lórí ẹkú ọba fàṣẹlẹ lọ́sẹ̀ ọba fàṣẹlẹ sálúwalẹ̀ ọba fàṣẹlẹ lọ́sẹ̀ ọba fàṣẹlẹ nígbà tí wọ́n fẹ́ máa dé nàìjíríà ọba fàṣẹlẹ bóyá jẹ́ kọ́kọ́ ní sẹ́yìn àṣàlátù nínú ọ̀sẹ̀ ìyáyé nínú ọmọ ní máa tẹ̀lé nígbà àṣàlátù nínú ọ̀sẹ̀ ó pọ̀ ẹ ṣe gan ẹ bá mi lọ jókòó ẹ ṣe nígbà yẹn mo ti yà ẹ̀yin ọmọ Ìṣẹ́yìn tó bá ti lé ní lálẹ́ yìí owó tí bá pa ní máa ní.
ìgbẹ́ ní wọ́n ti lówó mi. Abíọ́dún Abíọ́dún Sàbíù Sàbíù mi o Sàbíù mi o ọmọ Abíọ́dún Sàbíù ọmọ bàbá oyè Sàbíù. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.